today, day 3, we are talking about enlarge my course, and we are taking the life of Joseph as an example. Afẹ́ wo ìgbésí ayé Joseph lẹ́nu gẹ́gẹ́ bí ẹni tó lọ́n sọ agbègbè ẹ̀dín ńlá bí a ti sọ tẹ́lẹ̀. We are saying this to encourage us to know that God can change our story, God can change our life, God can make us from nobody to somebody, and there's nothing that happens to you that has not happened to people before. Kò tó ń tó ṣẹlẹ̀ sí wa tó ṣẹlẹ̀ sẹ́nìkan rí. Tó bá farabalẹ̀ ka Bíbélì dáadáa, wàá rí láìfù ẹ nínú Bíbélì, wàá rí ohun tó ṣẹlẹ̀ gbogbo sí ẹ, wàá dẹ̀ rí bọ́lá ń ṣe ran àwọn ará bí yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí olùkọ́ni Bíbélì. Àwa kan try àti gbìyànjú láti ṣí wa lójú, ṣí wa níyè, láti bomi tútù sí wa lọ́kàn, láti sọ fún wa pé ojoojúmọ́ ló ń súnmọ́ ìlérí Ọlọ́run fún ayé. So a sọ nípa sọ agbègbè mi dín ńlá ní ọ̀sẹ̀ yìí. A dẹ̀ fẹ́ wo Joseph lénìí, àti wo Esther àti wo Ruth lénìí. A fẹ́ wo Joseph. Ẹ jẹ́ ká lọ sí Genesis 39 láti ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ karùn-ún. And Joseph was brought down to Egypt, and Potiphar, an officer of Pharaoh, captain of the guard, an Egyptian, brought him to the hands of the Ishmaelites, which had brought him down thither. And the Lord was with Joseph, and he was a prosperous man. And he was in the house of his master, the Egyptian. And his master saw that the Lord was with him, and that the Lord made all that he did to prosper in his hand. And Joseph found grace in his sight, and he served him, and he made him overseer over his house, and all that he had put in his hand. And then it came to pass from that time that he had made him overseer in his house, and over all that he had, the Lord blessed the Egyptian house for Joseph's sake. And the blessings of the Lord was on all that he had in the house and in the field. Ṣẹ̀rí bẹ́ẹ̀, Ọlọ́run Joseph lọ́lọ́run bless, ṣùgbọ́n ara ọ̀gá ẹ̀ ló ti ń fara hàn. Ọ̀gá ẹ̀ dẹ̀ rí wípé láti gbàtọ́ ọmọ ẹ̀ ti dé inú ayé òun, gbogbo nǹkan dẹ̀ yí padà fún un. Ó dẹ̀ jẹ́ ọwọ́ lẹ̀ fún Joseph, ó dẹ̀ yẹ kó máa tó borí pé ọwọ́ Ọlọ́run wà nínú ayé ẹ̀. Àsìkí wà lára Joseph dáadáa, ó dẹ̀ fara hàn nínú gbogbo ohun tó dáwọ́lé àti gbogbo àwọn tí ó ń bá ṣiṣẹ́. Ẹ já lọ sí verse 20 to 23. 20 to 23, ó ní, and Joseph's master took him and put him into the prison, a place where the king's prisoners were bound, and he was there in the prison. And the Lord was with Joseph, and shewed him mercy, and gave him favor in the sight of the keeper of the prison. And the keeper of the prison committed to Joseph and all the prisoners that were in the prison. And whatsoever they did there was the doer of it. The keeper of the prison looked not to anything that was under his hand, because the Lord was with him, and that which he did, the Lord made it to prosper. So ìgbà tó tún wá yá, àmọ́ ìṣàlẹ̀ tó ṣẹlẹ̀ tó tún fi lọ ti Joseph mọ́lé. Ìgbà tó tún wá tì mọ́lé nínú ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run tún tẹ̀lé lọ síbẹ̀. Tó bọ́ lọ́n fẹ́ lọ mú sí yunifásítì ẹ̀wọ̀n láti kẹ́kọ̀ọ́ kan bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run wà ń bẹ̀, ọ̀gá ilé ẹ̀wọ̀n náà dẹ̀ tún bẹ̀rẹ̀ sí fojú rere sí i. Àsìkí náà tún ṣiṣẹ́ nínú ẹ̀wọ̀n fún bẹ́ẹ̀. Lọ́wọ́ ọba Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé. Kí ni ìpè Ọlọ́run? Like sọ fún wa pé a máa sọ nípa what is the call of God upon the people. Number 2, what is the hand of man in their life? Number 3, what is the intervention of God? And number 4, what is the lesson we can learn? So ọ̀nà mẹ́rin yẹn la máa fi wo ìgbésí ayé àwọn tí sorry, tá a fẹ́ sọ nípa ẹ̀ ní. So àkọ́kọ́, Ọlọ́run pè Joseph láti jẹ́ olùtọ́jú. So nígbà ayé tí wọ́n yẹn, Ọlọ́run fẹ́ kí nǹkan máa dà. Ọlọ́run like waste, ó máa ń pè kó máa tọ́jú nǹkan. So God called Joseph to be a keeper of things. Number 2, God called him to manage resources for a better life. Ọlọ́run máa ń lo Joseph láti máa tọ́jú nǹkan fún, because àwọn èèyàn bá mọ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n kọ́ máa ṣètò òun, wọ́n máa jẹun tó dáa. Joseph ló máa ń ka iye ẹran tí wọ́n ní, ló máa ń ka iye àgùntàn tó ní, ló máa ń ka iye àgbò tó ní, ló máa sọ èyí tó gbọ́dọ̀ jẹ, èyí tí wọ́n gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ dànù. Àwọn ẹ̀gbọ́n kan máa ṣe rábàdàbà. Ìtúrẹ́ lọ ṣe kórìíra ẹ̀ lára, tó fi kórìíra ẹ̀ ní wípé wọ́n ní gbogbo iṣẹ́ ibi tó máa ń ṣe lóko, ó máa sọ fún wọn ní because kò fara dá kí nǹkan máa dàrú, kí nǹkan máa bàjẹ́. Àti Ọlọ́run fẹ́ lò lọ́jọ́ iwájú ló ti fi irú ẹ̀mí ẹ̀ sí. Ipò tí Ọlọ́run pè ní pé kó máa tọ́jú nǹkan, kó máa ṣàkóso nǹkan, kó má máa bà nǹkan jẹ́. Àti kékeré báyìí gbogbo náà láwọn ọmọdé tó yẹ pé ohun tó máa dà ẹ̀ ti rí láti kékeré tó tún máa yọ irú ọwọ́ bẹ́ẹ̀ yẹn. Then God called him to be an example of politician. Now ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ Christian tá wà ní ipò politician, tó yẹ pé ohun tí à ń ṣe ló mú ìtùjú wá bá Jésù Olúwa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. As a politician and a Christian, ó yẹ ká jẹ́ example ni. Joseph yìí, Ọlọ́run pè láti jẹ́ politician. Kò ṣe wòlíì, kì í ṣàlùfáà, ṣùgbọ́n ó jẹ́ òṣèlú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Kì í ṣe ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ olóṣèlú gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ọlọ́run fẹ́ fi ẹ́ síbẹ̀ fún ìdí kan tàbí pàtàkì ni, tó dẹ̀ ká fi gbé ògo Ọlọ́run jáde ìyẹn dàrí nínú ayé Joseph. And now when God called him to be a type of Christ who was rejected by his people but embraced by others. Ọlọ́run pè Joseph láti jẹ́ àpẹẹrẹ Jésù Kristo Olúwa wa, ẹni tí àwọn ènìyàn rẹ̀ kọ̀ ṣùgbọ́n tí àwọn ará àta gbà. Bíbélì sọ pé ó tọ̀ àwọn èèyàn rẹ̀ wá, ṣùgbọ́n àwọn èèyàn gbà. Ṣùgbọ́n ìyà àwọn tó gbà gbọ́ la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àwọn tó lọ́run rán Jésù Olúwa sí, àwọn ọ̀gbà ṣọlọ́dà àánú ṣọlọ́kọ̀ má gbòdè. Àwa tí ọ̀ràn sí, àwa ará àta látẹ̀wọ́ gbà. Bẹ́ẹ̀ náà ni Joseph ṣe rí. Àwọn ará ilé ẹ̀ ṣe ni wọ́n kọ́lẹ̀, àwọn ará àta ni wọ́n tẹ́wọ́ gbà. Then God called him to assist others to achieve their destiny. Another thing, nǹkan mẹ́ta tó rí nínú ayé Joseph ni wípé ó jẹ́ alátìlẹ́yìn fáwọn tó ń lọ síbi gíga, ó jẹ́ alátìlẹ́yìn fáwọn tó ń dìde.
so ìgbésí ayé Joseph kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ní ọ̀nà ìrìn àjò wa náà lọ sí ibi gíga a ní láti ti àwọn kan lẹ́yìn, àwọn tá a tì lẹ́yìn yẹn náà ló máa fà wá ga. Nígbà tó ti ọ̀gá ẹ̀ lẹ́yìn, ọ̀gá ẹ̀ sọ di lílá. Nígbà tó dé ní ẹ̀wọ̀n ó tì wọ́n lẹ́yìn, wọ́n sọ di olórí. Nígbà tó tún wá bọ́ta lẹ́wọ̀n tó bẹ̀rẹ̀ sí ní ti Fáráò lẹ́yìn, òun náà sọ di alákòóso, sọ di olórí. So a rí pé Ọlọ́run pe Joseph láti ti àwọn kan lẹ́yìn, láti fi orí ọ̀fẹ́ tiẹ̀ gbé wọn lárugẹ. Bọ́dẹ̀ ṣe ń gbé wọn lárugẹ yẹn náà, òun náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní di ẹni tí a gbé rárẹ̀. Kí wá ní ọwọ́ èèyàn? What is the hand of man in the life of Joseph? Ẹ já wo àkọ́kọ́, he was abused by his family. Ẹ bá àwọn ará ilé ẹ̀ tí ló bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹpẹrẹ, wọn kà á sí. Bàbá ẹ̀ ó ní ṣé o fẹ́ di ọba lé wa lórí ni. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní bínú torí pé wọ́n lálàá sí wọn. Then àwọn ẹ̀gbọ́n wa tà. Now ẹ má ṣe gbàgbé pé ọmọ Júù ni wọ́n. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ará Ísírẹ́lì yẹn ṣe lọ́tà fún àwọn ará Midian. Báwo ni Midian ṣe jẹ́? Midian ni ọmọ Ábúráhámù tó bí, step uncle ni, step cousin ni Midian jẹ́ sí Joseph. Àwọn ló tà, àwọn ará ilé ẹ̀ nìyẹn o. Nígbà táwọn yẹn tà tán, wọ́n tà fún àwọn ará Egyptian ó wá bọ́ sọ́wọ́. So àwọn ẹbí ẹ̀ Ísírẹ́lì wọn kà á sí. Midian tó jẹ́ uncle ẹ̀, step uncle ẹ̀ kò kà á sí. Egyptian ló wá kà á sí. Àwọn yẹn ló wá rí, àwọn ló wá ògo tó yẹ kó máa lò fún àwọn ará ilé ẹ̀, tó yẹ kó máa lò fún àwọn ará wa ń lò fún àwọn ará ìta. Nígbà míì ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn èèyàn wa ò ní kí wa, wọn ò rí wa, wọn mọ̀ wa. Àwọn fún nílé wa ìta là ń ṣe é sí. Ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣẹjọ́ wa, nítorí pé wọn ò mọ̀ wá lò, wọn ò rí wa. Àwa lọ ń wúlò níta kàkà wúlò fún wọn nílé. Then a wá rí wípé àwọn Egyptian yẹn, àwọn yẹn wá sọ di ẹrú. Ìgbà tó tún yá, àwọn yẹn sọ di ẹlẹ́wọ̀n. Wọ́n ṣà ń gba síbí, wọ́n ń gba sọ́hùn, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni o? Ọlọ́run. Àwọn tó mọ iyì Joseph ló ń jẹ àǹfààní ẹ̀. Àwọn tí ò mọ iyì ẹ̀ ṣe ni wọ́n ń gba káàkiri, wọ́n sọ di rádaràda. Ṣùgbọ́n bí ayé ṣe wà nìyẹn, nígbà míì wàá pàdé àwọn tó mọ iyì ẹ̀, nígbà míì wàá pàdé àwọn tí ò mọ iyì ẹ̀. Àwọn tó bá mọ iyì ẹ̀, wọ́n á jẹ àǹfààní ẹ̀. Àwọn tí ò bá mọ iyì ẹ̀, wọ́n pàdánù ẹ̀. Bó ṣe wà nìyẹn. Then he was supposed to be a firstborn but became the 12th born. Ẹ má ṣe gbàgbé pé ìyá Joseph gangan ni bàbá ẹ̀ torí ẹ̀ jìyà ọdún méje, ṣùgbọ́n wọ́n yí mọ́ lọ́wọ́. Joseph ló yẹ kó jẹ́ àkọ́bí, yẹ kó jẹ́ number 12. Bàbá ẹ̀ ti bímọ 11, ọkùnrin 10 àti obìnrin kan kó tó di pé wọ́n bí Joseph ṣe 12, ọkùnrin 11, ṣùgbọ́n ọmọ 12 ló jẹ́ tó kó obìnrin kan wà láàrin wọn. So bàbá ẹ̀ òun gbogbo ló yẹ kó jẹ́ àkọ́bí, ṣùgbọ́n ṣe ló lọ fi ṣe 11. Ẹ wo bí ayé ṣe yí ìrìn àjò ẹ̀ padà torí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣe ń ṣẹlẹ̀ nítorí ti Joseph làwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lórí ayé Joseph kò máa sọnù torí pé Ọlọ́run sọ di tẹ́ bá lọ ka ìwé Bíbélì jàdá 1 Corinthians chapter 5 verse 2, ó ní a ò ka ìwé ìtàn yẹn láti ọ̀dọ̀ Rúbẹ́nì tó jẹ́ àkọ́bí, ṣùgbọ́n a bẹ̀rẹ̀ láti orí Joseph. Orí Joseph ló ti bẹ̀rẹ̀ sí ń kàwé ìtàn torí pé ṣùgbọ́n ẹ̀kọ́ nìyẹn fún wa lọ́jọ́ mi. Then a tún wá rí wípé he was separated, he was unable to enjoy his mother for long. Kò gbádùn ìyá ẹ̀ títí. Ìyá ẹ̀ ò gbádùn, òun náà ò gbádùn ìyá ẹ̀ títí. Ìgbà tó máa fi ṣe ni tó máa fi bíríkì ṣe, ìyá ẹ̀ kú, bọ́mọ kú. Gbogbo ìṣerere tí Joseph ṣe, ìyá ẹ̀ ò ṣe kí ni o? Kò gbádùn. Ọ̀tọ̀ àwọn ìyá tó gbádùn Joseph. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ìṣerere àwọn ọmọ wa má ṣe òbí wa lórúkọ Jésù. Then he was separated from the family for 17 years. 17 years ló fi di pé ló fi pàdánù bàbá àti ìyá tí ò ríra wọn mọ́. Tá àmọ́ bí wọ́n rò kó tiẹ̀ ti kú ni tí wọ́n ti tà dànù. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló rò kó ti kú tí wọ́n ti gbàgbọ́ pé kò lè yé, kò sẹ́ni tó ẹrú kan kì í yé irú ẹ̀. Ibi tó ti tà wá nù sí tó ti sọ wá nù náà, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dìde fún wa. He was put in prison for the crime he did not commit. Wọ́n tún jù sẹ́wọ̀n lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Àbẹ́ẹ̀rí ó ṣòótọ́, wọ́n dẹ̀ tún ti sẹ́wọ̀n. Ọwọ́ èèyàn nìyẹn lára ẹ̀. Ṣùgbọ́n báwo lọ́lọ́run ṣe dá sí the intervention of God for him? How did God intervene? Number 1, he favoured him everywhere. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fún lójú rere ní gbogbo ibi tí wọ́n lọ. Níwájú ẹni tó tà ó rójú rere, níwájú ẹni tó tà sí ó rójú rere, níwájú ẹlẹ́wọ̀n ó rójú rere, níwájú Fáráò níwájú àwọn tó ń ṣẹ̀wọ̀n ó rójú rere wọ́n bẹ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìyẹn fún ayé wa. Then a rí pé the word of God was guiding, hand of God was guiding him. Ọwọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní guide ẹ̀. Ẹni tí wọ́n bá jọ ọmọ Ọlọ́run, ọwọ́ kan máa ti ayé èèyàn báyìí, a máa ti ayé èèyàn báyìí, a máa ti ayé èèyàn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ti ṣùgbọ́n Ọlọ́run mú lọ síbi gíga. Sọ pé Ọlọ́run sọ agbègbè ẹ̀ dé ńlá. A rí pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní mú ọwọ́ ẹ̀ lọ síbi gíga. Then he met important people everywhere. Tẹ́ bá tún wá kíyèsí, Joseph bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn pàdé. Gbogbo àwọn tí Joseph bá ń bá pàdé láyé, èèyàn pàtàkì ni. Ìwọ náà kíyèsí irú àwọn èèyàn tó ń bá pàdé. Èèyàn tó bá pàdé ló máa sọ tó máa gbà lọ́wọ́ wọn. Ibi tí wọ́n fi Joseph sí, àtẹni tó gbọ́dọ̀ ẹ̀, àtẹni tó ọ̀run èèyàn ńlá jàǹkànjàǹkàn ló ń pàdé. Ọlọ́run dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ láti kó máa pàdé àwọn èèyàn tó ga, máa pàdé wọn. Then he get compensated for all his trouble. Gbogbo tó ìyà tó jẹ́ pátápátá ni Ọlọ́run dá padà fún. Ọlọ́run kì í jẹ́yàn gbé. Ìyà tó ń fi jẹ́ lọ́ba Ọlọ́run rè. Ọlọ́run dẹ̀ mọ̀ bó ṣe máa san ẹlẹ́san padà. Tó yẹ pé at the end of the day wà wá di ẹni tí
ó di ológo. He became a prime minister in a strange land. Ọ̀nì tí ò lẹ́rú tí ò ní bàbá ẹrú láti inú ẹ̀wọ̀n ó di ọba, ó di olórí, aláṣẹ, alákòóso, igbákejì lórí àwọn yòókù. Ọwọ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run, so he was reconciled to the family again. Nígbà tó wá débi tó ń lọ tán, ó wá ní kó lọ kó bàbá àti ìyá òun wá, kó lọ kó àwọn ẹbí òun wá. Ó dẹ̀ kó gbogbo wọn wá. Àwọn 70 ló wá. Wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbé àǹfààní lábẹ́ Joseph bẹ́ẹ̀ tó fi wọ́n sí ibi tó dáa, sí ilẹ̀ tó dáa, tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tó dáa. So a rí i pé Ọlọ́run sọ agbègbè Joseph kó sọ di ńlá láti ọmọ nọ́mbà 12 ó di nọ́mbà 2 nílùú ńlá, ó di alákòóso, ó di ọlọ́lá, ó fẹ́yàwó, ó bímọ. Gbogbo wọn ló ní o. Ọlọ́run sọ di ńlá. Ọlọ́run àṣẹ bẹ́ẹ̀ fún mi àti lórúkọ Jésù. Ẹ̀kọ́ wo la lè kọ́ ń bẹ̀? God can settle you among those who value you. Ọlọ́run lè fún ẹ láàyè lọ́dọ̀ àwọn tó mọ iyì ẹ. Àwọn kan ń mọ iyì ẹ tó ń wá ẹ káàkiri. Ọlọ́run máa darí ẹ síbẹ̀. Ọwọ́ Ọlọ́run máa gbé ẹ lọ síbẹ̀. Number 2, when you are on top, it is good for you to use it for the benefit of others. Nígbà tí Joseph wà lókè, ó bẹ̀rẹ̀ sí ní lo ipò òkè yẹn fún àǹfààní àwọn èèyàn, kò fìyà jẹ wọ́n. Ẹ ká kẹ́kọ̀ọ́ lára yẹn. Ìgbà táwọn ẹ̀gbọ́n ẹ̀rọ kò bí wọ́n máa fìyà jẹ wọ́n gan. Ọlọ́run kì í ṣe Ọlọ́run pé ibi lẹ́rù sí mi, ṣùgbọ́n Ọlọ́run sọ di rere, máa tọ́jú ọmọ yín, ẹ máa gbádùn kẹ́, ó dẹ̀ tọ́jú wọn lóòótọ́, kò dẹ̀ fìyà jẹ wọ́n. So àríwí tí wọ́n bá wà níbi gíga, ẹ má yẹ ká máa fi gbẹ̀san, ẹ má yẹ ká máa gbẹ̀san ara wa. Joseph did not repent himself. Then God can make you overcome those who are gone ahead of you. Àwọn kan ti ṣáájú wa lọ, Ọlọ́run lè mú ẹ là wọ́n já. Àwọn tó ń ṣáájú ẹ lẹ́yìn máa wọrí, tó bá yá tọ́lọ́ bá bẹ̀rẹ̀ sí wọn náà. Àtẹ̀lẹ́yìn tó wà ní nọ́mbà 1 lẹ́yìn tó nọ́mbà 10 lọ́la, ìwé tó nọ́mbà 10 lẹ́yìn tó nọ́mbà 1. Ọlọ́run máa ń gbéyàn ga. Ọwọ́ Ọlọ́run nìyẹn. Má bọ̀dá ipò tó bá wà. Ọlọ́run máa sọ ẹ́ di ńlá. Then you can recover all your lost years in a bigger way. Àwọn ọjọ́ tó ti pàdánù bẹ́ẹ̀ o repeat class kan lẹ́ẹ̀mẹ́ta ni, àbí o sanwó kan nù ní, àbí ẹni kan tí ẹ mọ́lé wà lẹ́wọ̀n fún ọdún mẹ́ta ni, àbí ọkọ̀ kan ṣe kíní kan fún ẹ. Kò sí tọ́lọ́ tó fi dá ayé ẹ padà sẹ́yìn àti tó fi dá ẹ dúró. Tọ́lọ́run ò lè sọ ẹ́ di ńlá. Tọ́lọ́run ò lè mú ẹ lọ síbi kan. You can find family away from the family. Joseph rí ẹbí mi padà. Àwọn ẹbí tí ò fẹ́, ó wá bá àwọn ẹbí mi pàdé. Ó kọ́kọ́ bá àwọn ẹbí kan pàdé nílé Pọ́tífà. Ó bá àwọn kan pàdé nínú ẹ̀wọ̀n. Ẹ̀rú tó wá bá àwọn kan pàdé láàfin. So ó wá tí wá lẹ́bí ara tiẹ̀. Agbára Ọlọ́run ni. So àwọn ẹbí tó láwọn ò fẹ́ mọ́ yẹn, àwọn ló tó wá ń tẹríba fún létà. Ṣùgbọ́n nígbà yẹn ó ti ní àwọn ẹbí. So àwọn ẹbí ẹ pọ̀ káàkiri. Kò yẹ dandan kọ́ biologically bí ẹ. O lè lẹ́bí nínú ẹ̀mí, o lè lẹ́bí ládùúgbò, o lè lẹ́bí nínú ìjọ, o lè lẹ́bí ládùúgbò, o lè lẹ́bí láàárín àwọn ọ̀rẹ́. Àwọn ẹbí pọ̀ káàkiri. Kò ṣe dandan kọ́ pé ìyá ẹnìkan lẹ́bí àbí bàbá ẹnìkan lẹ́bí. Ẹbí pọ̀ tó lè ní. Àwọn èèyàn pọ̀ káàkiri tó lè di ẹbí fún ìtẹ́jọ́ máa wọlé kìtìkìtì, ìtẹ́jọ́ máa jẹ àǹfààní ara yín. Bọ́lá ṣe máa ń ṣe nǹkan ni. So ẹbí ẹ pọ̀ káàkiri. Then you can end, your end can be more interesting than your beginning. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ pé ìgbẹ̀yìn ayé ẹ kò máa dáa ju ìbẹ̀rẹ̀ ayé ẹ lọ. So a rí pé nínú ayé Joseph, Ọlọ́run sọ agbègbè ẹ̀ di ńlá. Ọlọ́run ràn án lọ́wọ́. Èwo tó bá rí ara ẹ nínú ayé Joseph, ọkàn balẹ̀. Ó tọ́lọ́ ṣe nínú ayé Joseph, Ọlọ́run máa ṣe nínú ayé tiẹ̀ náà. So máa pray, then máa tẹ̀lé ìtọ́ni. Gba Ọlọ́run gbọ́, ṣá máa ṣe rere. Tọ́lọ́run bá dẹ̀ ti ń gbé ẹ̀ga, kó máa mọ̀ wípé kó máa fi lò fún àǹfààní àwọn èèyàn ni. Má ní èèyàn sínú. Má sọ pé o fẹ́ gbẹ̀san. Má kọ orúkọ ẹnìkan sílẹ̀ pé ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀. Wọ́n á dá ẹ mọ̀, wọ́n á dá ẹ mọ̀. No. Fi ìjálẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run á ṣe ìyanu nínú ayé. God bless you.